ipac yan àwọn olóyè tuntun nípínlẹ̀ ọ̀sùn ọ̀dẹ́yẹmí di alága. àgbáríjọpọ̀ àwọn alága ẹgbẹ́ òṣèlú interparty advisory council ìyẹn ipac nípínlẹ̀ ọ̀sùn ti gbé ìgbìmọ̀ aláṣẹ tuntun ẹlẹ́ni mẹ́sàn-án kalẹ̀ ní ọjọ́ ajé monde ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì yan dókítà tósìn ọ̀dẹ́yẹmí tó jẹ́ aṣojú ẹgbẹ́ democratic leadership alliance dla gẹ́gẹ́ bí alága tuntun. ipac sọ pé ìgbésẹ̀ yìí jẹ́ dandan láti mú ètò ìṣàkóso àjọ náà nípọn sí nítorí ìdìbò gómìnà ìpínlẹ̀ ọ̀sùn tí yóò wáyé ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ ọdún tá a wà yìí. ẹgbẹ́ òṣèlú mẹ́ẹ̀ẹ́dógún nínú àwọn ẹgbẹ́ méjìlélógún tí inec forúkọ wọn sílẹ̀ lórílẹ̀‐èdè yìí ni wọ́n fi ọ̀dẹ́yẹmí àti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ múlẹ̀ lásìkò ayẹyẹ náà nílùú òṣogbo. àwọn ẹgbẹ́ òṣèlú tó wà níbẹ̀ ní action alliance, National Rescue Movement, Allied People's Movement, Action Democratic Party, Nigerian Democratic Congress, All Progressives Grand Alliance, Social Democratic Party, National Democratic Party, Democratic Leadership Alliance, African Action Congress, African Democratic Congress, All Progressives Congress, Labour Party, Zenith Labour Party àti New Nigerian People's Party. nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ayẹyẹ náà, ọ̀dẹ́yẹmí sọ pé àjọ inec ló dá ipac sílẹ̀ ní ọdún 2006 láti ṣe ìgbélárugẹ ìdìbò òdodo, àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. ó ṣàlàyé pé lẹ́yìn tí ìgbìmọ̀ aláṣẹ tẹ́lẹ̀ èyí tí pásítọ̀ Victor Akande darí parí sáà wọn, ènìyàn méjì ló fi ara rẹ̀ hàn láti díje fún ipò alága. Akande lè tún díje, bẹ́ẹ̀ náà ni ọ̀dẹ́yẹmí náà. ó ní ìdìbò tí wọ́n gbà láti ṣe ní ọjọ́ kẹrìnlá oṣù kẹta ọdún 2026 kò wáyé nítorí àìní àwọn ọmọ ìgbìmọ̀ àpapọ̀ tó yẹ kó darí ìdìbò náà. ó tún sọ pé akọ̀wé ètò ipac Chinyere Okalu kéde pé wọ́n ti sún ìdìbò náà síwájú, ṣùgbọ́n títí di ìsinsìnyí kò sí ọjọ́ tuntun tí wọ́n ti yàn. ó ní àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ẹ̀ẹ́dógún gbà pé wọn kò ní jẹ́ kí àwọn ènìyàn kan já ipac gbà fún àǹfààní òṣèlú ara wọn. nítorí èyí ni wọ́n fi gbé ìgbìmọ̀ aláṣẹ tuntun yìí kalẹ̀ pẹ̀lú ìfọwọ́sí gbogbo àwọn ẹgbẹ́ tó fara mọ́ kí ìgbìmọ̀ náà lè máa sọ ohun àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn olùdìbò. ọ̀dẹ́yẹmí dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ aláṣẹ ipac, àwọn àgbààgbà ní ọ̀sùn fún ìgbẹ́kẹ̀lé tí wọ́n nínú wọn. ó tún ṣèlérí pé ìgbìmọ̀ tuntun náà yóò ṣiṣẹ́ papọ̀, yóò sì máa jábọ̀ lóòrèkóòrè, wọn kò sì ní dà wọ́n nù pẹ̀lú.